kí wa kú dédé àsìkò yìí gbogbo ojú tó wù wá kárí ayé ọlọ́run bá mi ìbà rẹ o ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yìí ètò wa Ogboju Ode lórí ètò ìlà tí ń tàn mọ́lẹ̀ sí ọ̀kan òjọ̀kan ìrírí àwọn ọdẹ níbẹ̀ la ti ń gbọ́ ọ̀kan òjọ̀kan àwọn àṣírí tẹ́lẹ̀dọ̀ àpamọ́ sínú ìsẹ̀mí ayé àwọn olùkọ̀ọ̀kan wa lónìí ìrìn àjò tó ti gbé wa ìlú Ògbómọ̀ṣọ́ la wà yìí ọ̀rọ̀ wa bá mi ẹni tí gbogbo ayé mọ̀ sí ọdẹ kúndú àbí bẹ́ẹ̀ kọ́ ẹ bá ń dákọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tí wọ́n wò wá. ọdẹ kúndú ni ọdẹ kúndú ló kọ yín. àbísọ mi Adégòkè ni àbísọ mi. Adégòkè làbísọ ní ó kọ tán sọ yín. àríwó àwọn alátó fi ti gbàgbọ́ kún. ẹ bá ń sọ lẹ́kùnrẹ́rẹ́. ọdẹ kúndú ni ìnagijẹ mi torí bẹ́ẹ̀ bá délé wa tẹ́ ẹ̀ bá fọdẹ kúndú sí ẹ̀ ní rí mi wọn kò mọ̀ sí léyà ní tẹ́ bá dákọ̀ mi. ọmọ bíbí ìlú wo ni. ọmọ Ògbómọ̀ṣọ́. lágbolé ibo l'Ógbómọ̀ṣọ́. ilé Ayẹ̀nà ń tààrà níbẹ̀ wọn náà. ilé Ayẹ̀nà ń tààrà nílùú Ògbómọ̀ṣọ́. bàbá ìjà wá báyìí ojúlówó ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni. bẹ́ẹ̀ bó ṣe gbólóhùn méjì ẹ bá fi kí ó kí agbolé yín. bó ṣe sọ kí Ògbómọ̀ṣọ́ náà lẹ́lẹ́dùn àbá gbé wá ẹ bá ń kì í. òjé ni mí ń èyí ẹ̀gà fẹ́ni mẹ́mọ̀ òròrè sí i ọmọ apanu jẹ́gẹ́dẹ́ ti iye mẹ́tu ọ̀gá ìdí ẹ̀gà kẹ́ni mẹ́mọ̀ òròrè sí i ìdílé bàbá mi nù. iṣẹ́ yìí ẹ bá ní kẹ́ ẹ wò ó kẹ́ ẹ fi kún kẹ́ ẹ yọ kù yóò tó bí ọdún mélòó gan tẹ́ ẹ sọ pé ẹ ń bá bọ̀. tí mo ti ń dẹ̀gbẹ́ bí n bá sì yóò tó nǹkan bí 40 ọdún bá. yóò tó 40 ọdún báyìí. mo ìlejò ọmọ 40 ọdún náà lọ. nígbà tẹ́ ń dẹ̀gbẹ́ àbí bẹ́ẹ̀ sì rí báyìí. bí mo ṣe rí báyìí. bẹ́ẹ̀ yẹn bá ti rí bàbá mi tàjọ́ fọ̀rọ̀ jobi toro rẹ̀ rí pé 40 ọdún kéré ń bàbá bí wọ́n ṣe bí bàbá báyìí bàbá bẹ̀rẹ̀ sí ẹ̀dẹ̀ dídẹ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dẹgbẹ́ wọ́n ń dẹ jù 40 ọdún ni bàbá bí wọ́n ṣe wáyé abẹ́rẹ́ inú mi dùn ayọ̀ mi kú ìdùnnú ẹnì kankan wà lójú. kó tó di wípé ń pa kúnnúgbà ń pààrà yóò tó bá. ẹ dákun àwọn ẹni tẹ́lẹ̀ ti parí. mo pa kúnnúgbà rí. ẹ pa kúnnúgbà rí. mo pa mèsì àrí. ẹ pa mọ̀sí àrí. mo pa ẹ̀fọ̀n àrí. ẹ pẹ́ fọ̀n rí. mo pa ẹ̀kùn rí. ẹ pa ẹkùn rí. bẹ́ẹ̀ni mo polúfà. ẹ polúfà. nínú àwọn tó wà nínú ìjò gbogbo bá ní mo pa. bàbá o mọ̀ sí à ẹ̀fọ̀n wọn ẹ máa ṣe ẹran kéékèèké. ẹran ńlá ni wọ́n ju màálù lọ òmíì tó màálù. ẹ sì ti pa wọ́n. pẹ̀lú ògo Ọlọ́run. kò sì séwu kankan. Ọlọ́run ò jẹ́ ewu ń bẹ Ọlọ́run ò jẹ́ ni kí ni ò ṣe wu. ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́. bí ẹ bá yìnbọn sí àwọn náà ó múra àjà sí yín àwọn náà ó múra àjà. bàbá wa ni ẹ ti lé lẹ́ni 100 ọdún báyìí bàbá ẹ ti lé ní 100 ọdún. ṣé pé mo ti tó báwọn. níbẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé yín ẹ sì ṣiṣẹ́ mi jù sí ọdẹ lọ. ṣiṣẹ́ mi jù sí ọdẹ lọ. àwọn ọmọ tẹ́ ẹ bí ńkọ́. wọ́n wà. àtìrẹ́ tó ń ṣiṣẹ́ ọdẹ nù àbá àti rí. àti rí o tọ́pọ̀. tí wọ́n ń ṣiṣẹ́ ọdẹ. afẹ́kẹ́ sọ rírí yín fún wa nípa ìgbẹ́ dídẹ ijù dídẹ. nígbà tí wọ́n bí mi tí mo gbọ́njú mo sì bá ìbọn nù ilé ìbá mi mo gbé ìbọn tó iṣẹ́ di ṣíṣe obìnrin tó kú lé àlè ilé ọkọ ìyá gbé lọ lé àlè ìyá gbé lọ mo ṣáà ń dẹ̀gbẹ́ ń pẹran bó ti yẹ ká pẹran ẹran ò sí ní ìsìn mọ́ ẹran bẹ́ngbà náà tó ti yé yín mo lọ ilé aláwo kanjọ́ kan tí wọ́n mọ fádà dáadáa wọ́n ní bàbá mo níyìn wọ́n ní kí n má dẹ̀gbẹ́ wọ́n ní kí ni màá jẹ wọ́n ní tí mo bá rí náà ní tí mo bá lọ ọ̀gbẹ́ o ń bá wàhálà pàdé mo ní kò sí nǹkan kan mo sì lọ ọ̀gbẹ́ lóòótọ́ nígbà mo dégbẹ́ mo fọ náà mi nù kalẹ̀ mo gbé kalẹ̀ mo dáná gbalẹ̀ sú mo bá sàtún gbé náà rù mo tún kìbọn mi tó ń lọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ń bọ̀ ya mo dá àrìn kan òtútù mú mi mo dáná
gba wọn dáná òkìtì kan báyìí mo sùn tì mo ti fẹ̀yìn lélẹ̀ báyìí ni obìnrin bá jáde orí tó ní tó nǹkan bíi mẹ́jọ. obìnrin kan ṣoṣo lórí bíi mẹ́jọ. ee ó ní orí mẹ́jọ wọ́n sì di irun fún kókóńkón lọ́kọ rẹ̀ bá jáde sí mi ó ní wọ́n sọ fóbìnrin rẹ̀ wípé ebó ń sọ pé kọ́mọ́ dìtẹ́ẹ̀nì mi kò fi mí lẹ̀ nkúkú nípa ọmọ rẹ̀ kankan jẹ́ wọ́n láwọn ọmọ tí ń bẹ́ẹ̀ nù léwu bó làwọn ó ṣe kí bàbá yóò fi nípa ọmọ òun ó ní máa bàjẹ́ òun lọ́mọ lọ́ba múra nímúra àjà tí ẹ ṣe díẹ̀ mo ṣe gbà níbọn nù ọba wọn èmi náà mo ṣe bí ọkùnrin kátákátá mo kóbò díẹ̀ ọkọ rẹ̀ wá ń fẹjú mọ́ mi gba àwọn okò mbẹ bí n ti ń lọ ni wọ́n tó ń tẹ̀lé mi bọ̀ lẹ́yìn ṣàgbọ́ ẹsẹ̀ tí ń ró mo bá pé nǹkan òun ó pé ń fojú kan n ò dé rí ojú àwọn ọmọ ò ní wọ́n wá sí báyìí ọ̀yá máa lọ ilé bàbá ní mo lọ kẹ́rù mi mo ti lọ kẹ́rù mi tí mo lọ kẹ́rù mi báyìí nǹkan tó ń tẹ̀lé mi mo sì rìn títí tí mi wọlé nǹkan ṣàwọn ṣe wọ̀mùwọ̀mù ní ẹ̀yìn mi ní ìṣèlúwa rẹ̀ wọ́n bá ṣá wọlé kí n tó dé èèyàn ó tó nǹkan bíi ijọ́ mẹ́jọ tí mo gbádùn. kí lẹ lérò kí wọ́n fi ṣe yín. oògùn náà ni. ẹ̀yin ò dira kó ẹ tó kú òun lé ni. mo dira. ṣùgbọ́n kẹ́jù kan lọ. ọ̀kan jù kan lọ o. sáwọn ohun lágbára jẹyàn ọdẹ lọ ni. oríṣi ni béèyàn bá mọ́ra dáadáa omi lágbára jọdẹ lọ. ìgbà téèyàn bá lágbára tó mọ̀ ń pa rẹ̀ yóò ṣẹ́gun wọn. àsìkò tẹ́ ẹ rí yín ipò wo lẹ wà ń gbà náà ṣe wà nú ayé bàbá ẹ ti rò pé wà lọ́dọ̀ ọ̀run. nínú ayé mo wà nínú ayé mo wà. ẹ̀rù ò bá yín. ẹ̀rù ò bá mi o nígbà òsè pé sẹ bàbá mi ní bóòlù ẹ̀rí ń ṣe gbà mí. ẹ ṣùgbọ́n ẹ padà rí ewu bẹ ẹ̀bẹ́ ní ọjọ́ mẹ́jọ lẹ fi wà létẹ̀ ìfẹ́ ráì jáde lọ síbi kankan. ewu bẹ tí mo rí náà nù wọ́n ń ṣe mí láàárẹ̀ inú ara mo sì wà ńgbà náà mo lọ lè wá tùràrí mo ń fẹ́ tùràrí òun ní ń kó mi yọ nígbà náà. mo gbà tí bí a ti ń sọ̀rọ̀ ẹlẹ́pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ náà ẹ pè sùúrù ẹ pa ọ̀yà ẹ pa gbogbo nǹkan ẹni ṣùgbọ́n kinní kan wà ń bẹ̀ tó lágbára pé kò sí ní tẹ́ ẹ mú bọ̀ ń bẹ̀ kí ló dé. kò wúlò ní èlò rẹ̀ ta ni. ẹ ti pàdé iwin nínú igbó. iwin abẹ́bọ́ra kan. àwọn ni iwin náà mo pàdé tí wọ́n lórí pìtìpìtì wọn. iwin ni wọ́n mo rò pé ọ̀rọ̀ ọ̀nù igi làwọn yẹn ni àtọ̀rọ̀ àti gbogbo ẹ̀. wọ́n ń gbénu igi omi lè gbénu òkìtì. sẹ́wọ̀n pé ilé lọ́wọ́ àbáyé ọ́fíìsì à ń bẹ àbí irú ilé kan nu ọ́fíìsì à ní ilé ilẹ̀ náà ń bẹ bí àwọn náà ti ní ilé nù. ibi tí mo bọ̀rọ̀ dé mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí dáadáa fáǹfààní àwọn tí wọ́n ń wò wá Ògún lákàyè òsì mọ́lẹ̀ koríkodò tí rú mìrìmì Ọya Ọbàtálá Ṣàngó. àwọn kìnìún wọn wọ̀nyí sọ́sì kúlẹ̀ adúláwọ̀ nílẹ̀ Yorùbá. wọ́n ń bẹ ṣùgbọ́n wọ́n jìnnà sí wa ní. a ti fi epo bẹntiróòlù lé wọn jìnnà ń bẹ níbi ọwọ́ àjìnnà mi sí i omi wà lọ omi ń gbé orí àpáta òjijì tó mi ò lè gbé. a ti lọ bí orí àpáta tó ṣe pé a sàn ní òde tí nǹkan sì ń lùlù nú àpáta. nǹkan lùlù nú àpáta. àjànú náà ni èso méjì. ṣé ẹ lè rántí àwọn igbó tẹ́ ẹ ti dẹ rí. mo lè rántí. ẹ bá ń sọ bíi mélòó mẹ́ta mẹ́rin márùn-ún bẹ́ẹ̀. àkọ́kọ́ tí mo ń dẹ káyìn ní ìsìn gbógun. ẹ tún dẹ̀gbẹ́ báyìí náà. kódà sàkútẹ̀ mi wà ń gbẹ̀. èyí tẹ̀ ń dẹ lọ́wọ́ ìkílẹ̀ kókó ẹ̀. gbógun. gbógun. ìpínlẹ̀ wo ló wà. orísun mo kó díẹ̀ oríire náà ni. àwọn wo lẹ tún rántí tẹ ti dẹ rí. Ifọ̀
gbógun ifọ̀. Òwú, onígún, òǹbàtà, bí gbogbo ẹ ti lọ́nu. Gbogbo àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni gbogbo wọn wà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni gbogbo wọn wà. Nígbà ó ti jẹ́ pé ìjọba ló ní rìsáàfù ni. Ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo wọn wà. Àwọn awágbó wà ń bẹ ní ìsìn. Ọ̀dà ẹ ṣe bàbá wa. Iṣẹ́ ọdẹ lánàá lónìí kí láfojúsùn iṣẹ́ ọdẹ? Ẹ̀rù kó ṣe kó jàtúbọ̀ tẹ̀. Ní èrè kan tó ju táǹsì yìí náà lọ. Àwọn tí wọ́n jẹ́ léèbó tí wọ́n kàwé bí àwọn èèyàn wa wọ̀nyí, àwọn ọmọ ń tètè ńlá wa lójú. Àwọn ọmọ kìnìún kan lẹ́yìn ká gàgàn mọ́. Ẹni orí fọ́, ẹni mẹ́ran, ẹni ẹ̀dọ̀ ń dùn yóò pẹ́ gbà mí. Àlejò bá wọn. Báyìí bá sì gbóná díẹ̀, àwọn èèyàn ń wò. Bámbámbám ṣe débi kí wá pamọ́yàn ká wò. Àwọn èèyàn ń tíra ẹ̀ mẹ́bí ẹ̀. Ṣùgbọ́n àbẹ sọ kí nìkan fún mi ká tó gorí ibi tá a ti ń fọ̀rọ̀ jomi tó rọ̀ rẹ̀. Ẹlẹ́ sọ̀rọ̀ kan ṣáájú o bí ọdún tó pẹ́ sẹ́yìn kí ọ̀rọ̀ yẹn ti ń ṣe báyìí. Ọ̀rọ̀ méjì ni méjèèjì sì ti ṣiṣẹ́. Àkọ́kọ́ àti kejì. Àkọ́kọ́ gbà tí àwọn èèbó dé tí wọ́n ń ra eégún. Mo sọ fáwọn èèyàn mo ní n ti ń bẹ lẹ́yìn nǹkan yìí kò wẹ́rẹ́ o. Tí wọ́n bá rà tán wọ́n padà kọjú wàhálà sí wa. Ó sì ṣẹlẹ̀ lónìí àbí ọ̀ṣẹlẹ̀. Àwọn èèbó mélòó lẹ́rí tí ń re eégún kí mọ́. Wọ́n ti rà tán wọ́n ti kó lọ. Gbogbo eégún tó dé eégún ńláńlá àwọn tí ọ̀bá tí wọ́n ti tà á. Iye tí ẹ bá pẹ́ ẹ tà ni wọ́n ó sì rà. Ẹlẹ́ẹ̀kejì níjọ́ tí wọ́n kó Àmọ̀tẹ́kùn ibodè. Mo sọ fáwọn èèyàn mo ní wọ́n ń tàn wá ní àwọn òmọ̀wé ní ọ̀jẹun rẹ̀. Wọ́n ní kí ló wí bàbá kí ló wí gbọ́ ohun tí bàbá yìí sọ. Ta ní jẹun Àmọ̀tẹ́kùn lónìí? Àwọn òmọ̀wé ni. Òsì tí wọ́n gbé wá bá ní ṣe bẹ́ẹ̀ bá mo rò òmọ̀wé ní ọ̀jẹ̀ yín. Òmọ̀wé ní ọ̀jẹ̀. Ó ṣàfihàn pé àwọn òyìnbó aláwọ̀ funfun wọ́n mọ ìwúlò àwọn ìṣẹ̀ṣe Yorùbá ju àwa tá a ní lọ. Dáadáa. Ẹ̀sìn lóògùn kù lẹ̀ adúláwọ̀. Ẹ̀sìn lóògùn kù. Ògùn kù. Ó kù ṣùgbọ́n ọ̀dàlẹ̀ ò jẹ́ kó gùn kí wọ́n rí ògùn ọ̀dàlẹ̀. Nísìnyí kẹ́ wá bá mi nísìnyí pé ọmọ kan ò jẹ́ ń gbádùn. Mo fẹ́ fẹ́. Wọ́n bá tó gbọ́n fún yín ọmọ tèmi lẹ́yìn fẹ́. Sọ́dàlẹ̀ ni àbọ̀dàlẹ̀. Èyí ń ṣàfihàn wípé àwọn òyìnbó ti kó gbogbo agbára wa lọ tán. Wọ́n kó lọ. Mi ò pín wọn kó lọ tán wọ́n lè kó kú gbòmí. Bí àwọn tí ọba ta gbogbo nǹkan bá ń bá wà wọ́n kó kú gbòmí yìí. Ṣùgbọ́n gbogbo agbára tá a láàánú kúnjẹ́kúnjẹ́ àwọn èèbó ti kó lọ à ń kàn tanra wa ní. Kò sóògùn mọ́. Ńbẹ̀. Ọbàtálá ò sí mọ́. Ńbẹ̀ ibi tó bá wà Ṣàngó ńbẹ̀ ńbi ó bá wà. Ọya ò sí mọ́. Ọya ńbẹ̀ ńbi ó bá wà. Ọbàtálá ò sí mọ́. Ńbẹ̀. Gbogbo ẹ̀ náà ni wọ́n ti kó lọ báyìí bàbá bó láti fẹ́ dojú lówó Wọ́n bọ̀ lọ. rànú rẹ ni. Bó ṣe pọ̀ tó wọ́n rànú rẹ ni. Wọ́n rànú rẹ wọn kọ́gbọ́n náà wà lọ. Nígbà wọn ò kó fún tí wọn ò kẹ́dọ̀. Bàbá tó ti kú látọdún mélòó lá máa ké pè. Nígbà táwọn fi ń gbowó ṣáà ké pè. Bàbá tó ti kú láti bí ọdún mélòó lá máa wá ké pè. Bàtà ń gbowó ṣáà ké pè. ọmọ ìjọwọ́ rẹ bàbá mi o. Nígbà táwọn gbowó ṣáà pè. Wọ́n ti kú sí ta bàbá tí wọ́n ń pè yìí náà. Wọ́n ti ta kò sí bàbá bẹ̀ gan mọ́. Ojúlówó bàbá wọn ti gbé kú. Òfúùtù fẹ́ tẹ̀ lásán ló kù bẹ́ẹ̀. Ẹ ṣé àbá. Wọ́n á ní ìdágbájá sóògùn kò jẹ́ oògùn tó ti tà. Abẹ́rù pé kíní gan ló fà sẹ́yìn báwọn oògùn wa nílẹ̀ Yorùbá. Ọlọ́run kó yọ ọ́ dáa fún wa. Àwa yìí àwa náà. Àti wá ìyá wa náà abẹ́ bá wúrò fún gbogbo àwọn èèyàn tí wọ́n láǹfààní àti máa wò wá. Yóò dáa fún gbogbo wọn o. Yóò gọ Ọlọ́run àṣírí yín ó bò ó. Ẹ̀sìn yóò dáa fún yín o. Ẹ̀yin náà bàálé láyọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀sìn orúkọ yín lẹ́ẹ̀kan sí bàbá. Adégòkè Ọ̀dẹ́kúndú. Adégòkè Ọ̀dẹ́kúndú láti ìjọba ìbílẹ̀ Oríire. Láti ìjọba ìbílẹ̀ Oríire ní Ògbómọ̀ṣọ́ wa ní àyìn. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé àmọ́ rí bàbá. Ẹ ṣé ẹ kú látàárọ̀.